ó tún yẹ ẹjá lọ kí wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹjá lọ kí wọn nífẹ̀ẹ́ Oòdáyé, ká lọ koríki Ifẹ̀ òye lágbo. Gbogbo ọmọ Ifẹ̀ Oòtólú ẹ̀sùn mọ́ bí ẹjá jọ délé bàbá tó bí yín lọ́mọ. Ilé-Ifẹ̀ àbúrẹ́ ọmọ adádé owó rẹmọ, ibi ojúmọ́ ti gbé mọ́ wáyé. Ọmọ olódò kan ò téréré, ọmọ olódò kan ò tààrà, odò tó ń ṣàn wéréké, odò tó ń ṣàn wérèké, ó dẹ́yìn kùnlé Adéwálé ó dòkun, ó dẹ́yìn kùnlé Ọ̀ṣinlẹ̀ ó dàbàtà. Oníkẹ́kẹ́ ò gbúdọ̀ bùmú, alábàjá ò sì gbúdọ̀ bùwẹ̀. Ògèdègédé oníṣàǹbọ̀rọ̀ ní ó momi odò náà gbẹ. Ṣàǹbọ̀rọ̀ ojú rẹ̀ wù mí, ẹ jẹ́ kí ibi dandan ó máa bá lábẹ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ Oòdáyé. Bàbá kí wọ́n nífẹ̀ẹ́ Oòtólú, a kì í tabẹ́rẹ́, ojú bíntín náà fi ń worú wọn. Èmi wá kọ́ba nífẹ̀ẹ́ mo làkun, ọba ló ní ṣẹ́ṣẹ́ fún àdìmúlà wọn ní apẹ́ lódò. Bàǹtẹ́ kan gbọ̀rọ̀ ní Múlẹ̀-Ifẹ̀ wù mí, gẹ́gẹ́ ọwọ́ àti tẹsẹ̀ kádérí apá kan dákejì sí. Aṣọ funfun ní Múlẹ̀-Ifẹ̀ wù mí lọ, apá dárí ẹni, apá ládọ̀ ènìyàn. Ẹbọ ojoojúmọ́ ni mo lè bàbá yín sún ní lọ. Ẹ̀yin lọmọ onífìtílà rẹpẹtẹ, iná ò gbọdọ̀ kú nítọ̀sán tòru, ibẹ̀ ni bàbá yín ti gbowó ẹyọ. Ẹ̀yin lọmọ onílù kan ìlú kan tí wọ́n ń fawọ́ ẹkùn ṣe, àkété ń pé awọ erin náà fi ṣọṣọ́ rẹ̀. Oníkẹ́kẹ́ ò gbúdọ̀ jó, alábàjá ò sì gbúdọ̀ yẹsẹ̀. Ògèdègéńdé oníṣàǹbọ̀rọ̀ ní òjìjó òlù náà ya. Ifẹ̀ òye lágbo, ibi wọ́n ti ń taná jiyàn ọ̀ṣọ́. Ifẹ̀ Oòdáyé, níbi ẹgbẹ́ ń fabẹ́rẹ́ gúnyán tíyàn ń wò gbọdọ̀ ní kókó, bẹ́ẹ̀ yẹn náà ò sì gbúdọ̀ lẹ́mọ. Mẹ́jọ làgbà àjòyè tí ń bẹ lọ́wọ́ ọ̀tún Ifẹ̀, mẹ́jọ làgbà òjòyè tí ń bẹ lọ́wọ́ òsì Ifẹ̀. Àgbàjòyè wá di mẹ́rìndínlógún tí ń bọ̀ ní Ifẹ̀ gbìmọ̀ràn. Ifẹ̀ òye lágbo, orírun Yorùbá. Ifẹ̀ òye lágbo, ibi ojúmọ́ ti gbé mọ́ wá. Ọmọ ajílàlá ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dáa bí egbin. Mo kí gbogbo ọmọ Ifẹ̀ Oòtólú, orírun Yorùbá ò ní bàjẹ́, orírun Yorùbá ò ní parun.